Hello everyone. Ẹ káàbọ̀ sí kíláàsì lónìí pẹ̀lú ọ̀gbẹ́ni Adé. Ṣé àlàáfíà ni? Àmọ̀pá àlàáfíà lẹ́wà. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ yìí. Kí ni kókó tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́sẹ̀ yìí? Ìyẹn ni gbólóhùn kéékèèké lédè Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa gbólóhùn kéékèèké lédè Yorùbá, ó ní í ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ déédéé. Short sentences means gbólóhùn kéékèèké. We come across short sentences in Yoruba every day. And short sentences like, I want to eat, I want to sleep, I want to dance. What do you want? Here are short sentences in Yoruba language. Number 1. Kini. What? Kí ló ṣẹlẹ̀? What happened? Kí ló dé? What is it? Kí ni orúkọ ẹ? What is your name? Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Adé. My name is Mr. Adé. Ẹ má bínú. I am sorry. Bẹ́ẹ̀ ni sir. Yes sir. Rárá mà. No ma. Bóyá màá lọ. Maybe I will go. Mo fẹ́ tọ̀. I want to urinate. Mo fẹ́ lọ tọ̀. I want to go and urinate. I want to bathe. Mo fẹ́ wẹ̀. Mo fẹ́ lọ sí school. I want to go to school. Mo fẹ́ jẹun. I want to eat. Mo fẹ́ mu omi. I want to drink water. Mo fẹ́ ra toy. I want to buy toy. Mo fẹ́ lọ yàgbẹ́. I want to go and poo-poo. Ó dára. It is good. Kò dára. It is bad. Ṣé o ti gbọ́? Do you get what I mean? Ṣé nǹkan tí mò ń sọ yé ẹ? Do you understand what I'm saying? Ṣé o ti gbọ́? Do you get what I mean? Mo ti gbọ́. I've heard. Ó yé mi. I understood. Bàbá mi nìyí. This is my dad. Mọ́mì mi nìyẹn. That is my mom. Ìwé mi rèé. This is my book. Ibo lo wà? Where are you? Ibo lo lọ? Where did you go? Ibo lo ti ń bọ̀? Where are you coming from? Mo fẹ́ràn ẹ. I love you. Mo fẹ́ràn ajá. I love dog. Mo fẹ́ràn aṣọ náà. I love the dress. Ìwé mi, bàtà mi, aṣọ mi, mọ́mì mi. And that is all for today. You now know some essential Yoruba phrases. Níbí yìí la ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé láti fẹ́ràn ìkànnì wa. Ẹ ṣeun gan-an. Ó dàbọ̀.